wá lọ sọ pé iṣẹ́ mi kò ń gbé ẹni yẹn níbi ìdájọ́ iṣẹ́ mi gbogbo ọkọ̀ tó bá ṣe ní àwọn akọ́ sínú ìwé. bákan náà ìṣòro ẹ̀ fọ́gà. òkè tó bá tó wọ́n tún kàn wọ́n akọ́ sínú ìwé. ọwọ́ ike àwọn kí tó máa ń sáwọn ẹ̀ tí kò bá ti àdúgbò lè padà o ẹni wọ́n ti gbé kíní sọ́dà gbé ń yọ yìí ẹni wọ́n lo kíní mi. lọ́mú tẹ̀lá gómìnà náà iṣẹ́. nínú géètì ojú kọ́ọ̀tù. géètì ojú kọ́ọ̀tù yẹn ló ṣiṣẹ́ kíṣẹ́ nínú kíní tó dì mú pupa yẹn. mo mọ ilé. mi jẹ́ mọ̀ pé títọ́ di táǹkì lọ. mo sọ pé ìlànà tó ń tẹ̀lé ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ ló padà lẹ́kọ̀ọ́ wọn nǹkan tó máa ń wù ú. mo kò bá yóò sọ ẹ ọlájọ mẹ́kọ́ bẹ́ẹ̀ rún ọlájọ yóò bẹ́ẹ̀. ọlájọ. ilé kò sí àbẹ́kọ̀ yàn kò tó mọ́tò jáde. wàláì gbogbo àwọn ẹgbẹ́ epo kò ń lè yàgà. ẹ mọ̀ pé bí àbàtà ní sùúrù ló sùn jáde bí àbàtà ní sùúrù fún ta ní sùúrù fún lẹ́ẹ̀kan ló fi sùn jáde sẹ́ẹ̀. káwọn tó ṣàfẹ́wọ́ ẹ̀kọ́ lọ́jọ́ kí ìnáwó kan máa gbé lọ ní nínú gbé mọ́tò mẹ́wàá torí. àdé ìṣèkó tó wà mẹ́rin àti wà mẹ́rin ní ìjà. ló pọ̀ náà sẹ́ẹ̀. alábọ̀ máa ń pọ̀ ìbọn náà lè gbẹ́ndé. mo ń sọ fún ìwà àti ẹ̀yìn gbogbo ẹ̀ pé láti ṣe iṣẹ́ òní láti ṣàyẹ̀. ọ̀tà ilé ìdílé tó ń lọ sí ìgbésẹ̀ gbẹ́ndé. àkóbá mú lánàá pamọ́ àwọn aláìná. láìná nù bẹ́ẹ̀ bí tẹ́kù. ibi tó ti ní alọ́ ṣe mọ́tò tí ó yìn. ọkùnrin bọ̀ kan. ọkùnrin máa tà ọ́ ní ti dáadáa fún mi báyìí. ẹ mọ̀ pé torí pé ẹ̀ sí lọ́dọ̀ wọn ni. wọ́n ń ṣe dáadáa fún mi báyìí. a jẹ́ pé ẹ bá wà lọ́dọ̀ wọn nísìn. ibi apá. àwọn ọmọ àdúgbò pé nígbà yẹn kọ́ sí lọ́dọ̀ wọn ni. ilé ìwé lè gbé. àmì wọ́n béèrè pé iṣẹ́ ti tó parí tẹ́lẹ̀. ìyẹn jọ pé sálẹ́sà làbí. ọmọ mi jáwèé fún kíní ẹ̀ gan. ọmọ mi máa ṣe kàn yín pé àpàlùkù ìmọ̀ ní ìdìsílẹ̀ bá. òun ti pa mí wọ́ nígbà òun pa mí ní wọ́n lọ́jọ́ kòtò kan níbi kòtì àwọn mọ́tò yẹn àwọn nìkan wọn dá ṣiṣẹ́ níbi ẹgbẹ́ ọ̀nà sáìdì báyìí níbi kòtò ìdáná sáìdì ìdíbò jù wà káfẹ́ káfẹ́ ti fi ká jókòó ìgbà tó ń pín mo jókòó tọ́kì mi wọ́n rẹ̀ pa wọ́n lọ sọ́kàn pé bọ̀ ìmọ̀ àkókò tó ń gbàṣẹ́ èlé gbẹ́gbà ìlú lẹ́fún láti fẹ́ fún mi lówó wọ́n lọ sọ́kàn wọ́n ní ó lè mí yẹn wọ́n ní àjẹ́ inú ti rẹ̀ wájẹ́. àyíwá yẹn kọ́ṣẹ́ lọ́wọ́ ọ̀dì sọ́dọ̀ ẹ̀ fún yẹn o. kámẹ́rà kan jẹ́ ìdẹ́rẹ́ kámẹ́rà jẹ́ ìdẹ́rẹ́ sọ pé bí kámẹ́rà ẹ̀dá ni. ok ẹ̀rọ kámẹ́rà láti ṣe bí tí ṣáàtì ṣiṣẹ́ lórí wọ́n ti mo ti sọ́wọ́ gàlẹ́ kan àní mi tí nǹkan kan ṣe ń jẹ́ yẹn nǹkan tó kámẹ́rà kan yẹn gbé kámẹ́rà ẹ̀dá ni àlọ́ fídíò dáadé bẹ́ẹ̀ ọkọ̀ ní kí n máa lọ mú ẹ̀yìn jáwá ni ẹni tó ní mọ́tò yẹn náà sọ pé mo ṣe gbé kókó kí ní kó mẹ́ta kí kó mú iṣẹ́ kó dáa. inú bí mi pé tí wọ́n owó wà lọ́wọ́ mi máa ṣe máa bọ̀ ní. kó bá gbọ́ kí ni ìwà inú wa bí yé pé ìwọ́n tó sọ pé gbé kámẹ́rà dání àlọ́ fídíò. gbogbo ọkọ̀ yìí ò pé bí ẹ fídíò lọ́wọ́. àní tí wàá rí ìsírí fídíò yẹn kan ṣe jẹ́ ẹ̀sẹ̀ wọ́n kọ́ ti dín jẹ́ yẹn. kọ́mẹ́rà wà láìláì. àdéhùn ṣe látọ̀ yìí. èmi náà lè fẹ́ mọ lọ sí ibi fẹ́ fídíò rẹ̀ dání àwọn fídíò lọ́wọ́. ok ẹ̀rọ máa ń tún. èmi náà wà nù bí mo máa rí fídíò kan àwọn ṣe ní ní ìgbésẹ̀ àti mo dé bẹ́ẹ̀ tó báyìí ló bá ti gbàgà èmi ti bí mi wíwèrè bàbá tó ní mọ́tò kan tó mọ̀ ọ́n sọ. àwọn ọmọ ìpín ní bíbí. ẹ bá mi tó àgbà yìí ló bá bá yí kiri. àwọn ọmọ ìpín ní bíbí. wọ́n á ṣọ́ ògidì ẹ̀ fún ọkọ̀ sọ́mà. wọ́n bá ní kàn án mọ́yàn tán o. wọ́n yá.